Praise the Lord. Ògo ni fún orúkọ Ọlọ́run lókè ọ̀run. Lákòókò yìí Olúwa rán mi sí gbogbo ọkàn, sí gbogbo ẹ̀dá. Tí a bá wò, a rí wípé ìṣẹ̀lẹ̀ òpin ayé tó wà nínú ìwé Matthew 24 ó ti ń ṣẹlẹ̀ káàkiri ló ti ń ṣẹlẹ̀. Eléyìí ò ń sọ̀rọ̀ Áfíríkà nìkan, gbogbo ibi ló ní, every place ló ní ibi tó ń ṣẹlẹ̀ sí wọn ní lọ́wọ́lọ́wọ́, ló ní wàhálà kan àjálù kan tó dé bá wọn lọ́wọ́lọ́wọ́. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, gẹ́gẹ́ bí ẹni tó ti fi ayé fún Kristi, Jóòbù wípé ó ní ohun tó ń bẹ̀rù padà jálù òun, ohun tó ń bẹ̀rù padà ṣẹlẹ̀ sóun. So ẹ jọ̀ọ́, lákòókò tí a wà yìí kò ń ṣe àkókò láti bẹ̀rù. Ẹ̀rù máa jẹ́ kí ibi yẹn kó ṣẹlẹ̀ ni, ẹ̀rù máa jẹ́ kí wàhálà yẹn kó ṣẹlẹ̀ ni, ẹ̀rù máa jẹ́ kí ìdààmú yẹn kó ṣẹlẹ̀ ni. Nítorí náà a gbọ́dọ̀ bẹ̀rù ohun búburú, nítorí kò ń ṣe torí wa ni ibi ṣe ń bọ̀, kò ń ṣe torí ẹni wàhálà yẹn ṣe ń bọ̀, kò ń ṣe torí ẹni ìdààmú yẹn ṣe ń bọ̀. Nítorí náà ìgbàgbọ́ ló nílò lákòókò yìí, kò kí ń ṣe ẹ̀rù, kò kí ń ṣe ẹ̀rù. Má ṣe bẹ̀rù, ẹ̀rù máa ń jẹ́ kí wàhálà ṣẹlẹ̀ ni. Tí gẹ́gẹ́ bí onígbàgbọ́, àdúrà là ń gbà láti fi ré ibi dànù, àdúrà là ń gbà láti fi yí ibi dànù. Kò ń ṣe wípé kò gbàgbọ́ wípé ẹ̀rù yìí kìnìkan kó wá, ẹ̀rù á jẹ́ kó ṣẹlẹ̀ ni. So nítorí náà ní ìgbàgbọ́ ló fi lè la ohun tó ń ṣẹlẹ̀ láyé ìjà o. Ní ìgbàgbọ́, má ṣe bẹ̀rù ibi kankan, nítorí pé Olúwa rán mi sí ẹ wípé ibi kankan kì yóò ṣẹlẹ̀ sí ọ, kì yóò ṣẹlẹ̀ sí ilé rẹ, kì yóò ṣẹlẹ̀ sí àwọn ọmọ rẹ. Nítorí náà dúró tiri di ìlérí Ọlọ́run. Hold fast on the promises of God. Stand fast on the promises of God. Ìlérí Ọlọ́run ló máa wá sí ìmúṣẹ. Torí ẹ̀kọ́ ni ibi ṣe ń bọ̀, torí ẹ̀kọ́ ni ibi ṣe ń ṣẹlẹ̀. Àwọn tí ibi yẹn wà fún ni ìdájọ́ ìkà ènìyàn, àwọn tó ń pa ènìyàn láìṣe kíní, àwọn ni ibi yẹn wà fún. Kò ń ṣe nítorí ẹ̀jẹ̀ Jésù kì í ti rà ẹ́ padà. The blood of Jesus Christ has redeemed you, and you cannot pay with your blood what Christ has already paid for. Ohun tí Jésù ti fi ẹ̀jẹ̀ rẹ̀ san, o nílò láti fi ẹ̀mí ẹ̀ san mọ́. Nítorí náà má fi ara ẹ̀ sínú ibi, má fi ara ẹ̀ sínú wàhálà. Dúró lórí ìlérí Ọlọ́run. Olúwa sọ fún mi wípé ìlérí yẹn máa wá sí ìmúṣẹ. Mo dẹ̀ wí lórúkọ Olúwa, lọ́sẹ̀ tuntun tó wà yìí wàá gba lẹ́tà ayọ̀. Ìlérí Ọlọ́run yóò wá sí ìmúṣẹ. Di alábùkún fún, bẹ́ẹ̀ lolúwa wí, ó dẹ̀ ti rí bẹ́ẹ̀, kò yí padà. Jésù Olúwa wa. Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel. Subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.